Alors ma papa y est pour moi. I'm
Yin melo lo ko sinu mami yin mami ni to te ma wa eyin melo na ko sibe eyin nikan bo eyin atanti yen jora won gbogbo eyan to ba gbagbo pe leyin olohun ko tu si olohun mo gojo ko ba mi patewo fo olohun olohun ni mo ni e patewo fun e sa fe so di e ta wa mc mo setani e mo pa yi odun te lo ko sen ti oni dagba ti oni ju baba owo labi lo iti mo ngbiyanju ati so ni pe gbogbo awa ta ba mo pe olodun lo mu wa debi lojo toni ti ki se nipa ipa tabi agbara o ya ka patewo fo olodun elede awa e ka re jare awa re eko niyan eyin are eko owo yin da labe tent to ti cover face mi eyin na le ma poju eyin ara badan ti trailer owo di ona odo yin owo yin ra oke eko na lo nile atogbomoso ateko gogo e atoki ati sale o wa se kini o join together ogbomoso ni won pe bi nibi to je pe tawon eyan ba tun ti je ka ti won tun se ton ton je ka ton je ba ton je eyan ton je gogo e wa tun wa wa eko yango wa tun se kini wa tun fi le o gaju nigba ta de be yen lowo e kan anti yen ni e wa ra akara ogbomoso oni a buredi oyo la mo ngo a de mo ngo akara kire a mo ngo dodo kire tata ti e ba ko kini yen jade o le die ka to gba pakara ni won ko fun wa lati mo ko pe kini le yin bayi o de yin mi pada ni o de yin pada ni e jo tori olohun nibi ta wa leni gbogbo wa lagbadun ara wa a tun kan le ke se bi ti were àwọn báyìí sọ pé má fọ èèyàn mélòó ló fẹ́ fọ tẹ́lẹ̀ mélòó lára rẹ tó tún máa fọ wọ́n ní má fọ má fọ kẹ láì ṣe bùkẹ̀bùkẹ̀ láì ṣe kébù ẹjọ́ ọ̀dọ́ bàbá wa láwà àwọn ọmọ bàbá wa wọ́n ti ṣe gbogbo èyí tó yẹ kán ṣe àwa wá dúró ń bìbà ilé ní láti jẹ gbogbo èyí tó yẹ káwa jẹ ni wọ́n ní tá a bá rántí ẹni tó ti kú ká tún rántí ẹni tó wà láàyè bàbá wa owó labi àwọn ọlọ́kọ wa débi lẹ́ni bó ti ẹ̀dọ́gbọ́mọ̀ṣọ́ rí o ti mọ̀ ògbọ́mọ̀ṣọ́ ni ẹ lẹ́ni o gbogbo ẹ̀yin tèkó ògbọ́mọ̀ṣọ́ ni wọ́n ń pè bí o in case tó bá mọ̀ bàtà tiẹ̀ ń bọ̀ kò síbi tí wọ́n ti lè báyàn n tó bá mọ̀ o mọ̀ ni bá a ṣe wọlé báyìí ta ní káti ẹ̀ máa bèrè description báyìí wọ́n ní ká sábẹ̀ tí ọ̀padé tákì mo ní ọ̀gbẹ́ni ẹ̀yà dọ́kadà dù bá a ṣe ní jọ àdúgbò bíi tá a lọ ní ó ní 1000 mo ní mo gbé wa lọ mo ní mo a máa mẹ́ṣọ ẹ̀ ni o bí iye èrè tó bá rí iye póòlù tó bá rí a máa ka póòlù mẹ́ta mẹ́ta ní 50 naira nígbà tó lọ́wọ́ máa kẹ́ wa àárín ju póòlù mẹ́fà lọ a kàn fẹ́ gbọ́ yẹn lọ́wọ́ 10 naira ni ẹ gbọ́ ta ló yẹra wọn jẹ ẹ ju ọwọ́ yín kí n rí yín ọlábọ̀dì owó labí God bless you. Gbogbo ọkùnrin ló ta wọ́ ọ. Ẹyin obìnrin, ẹ̀jẹ̀ kájáre ṣàdúrà kan fáwọn ọkùnrin tó tó ní kí aláàjì kárẹ́. Ẹyin bá mi ṣe ti ṣe tán. Abẹ́sáré ṣàdúrà fáwọn ọkùnrin wá nílé. Ẹ bá wulẹ̀ yàtá. Ẹ bá sọ pé yà.
lórí ọmọ mi tí mo jẹ obìnrin ẹ sọ pé tí mo jẹ obìnrin fọkùnrin fọkùnrin máa ń gbèrú ní láti jọ tí ọkọ mi ti sanwó orí mi àgbọ̀rọ̀ mi láti sanwó ayé ó ṣe di aráàlú láti báyìí. Ìwà mú ègbò wọn nìyẹn. Ọjà o. Gbogbo bá ṣe máa ní ògbó ọmọ o. Ibi tá a wà ní ìsìnkú.
Oh,
Mama,
I'm not too sorry about one. I want me to want to go for. Very bad. Bob, we are 20 years, and you want to be like that. Bolan Fanny, I told you, fella, to suffer you with me. Baba, I don't know what you are, one kind of eye. But tell why you're following, don't even want to know more logo. Okari. Eyan mama wa olugun mi ni pe ki n ba won sun sowo waju mo ma pe iya fun situ bayi gbogbo teko awon mo gbo mo sore iya fun situ olabisi situ iya fun olabisi situ awon rejo na sun kan bayi
Thank you.
I want to be a good person.
Honorable Missy, our honor, I'm
I'm gonna go for it.
I'm gonna go to the
Hola mi lobo, hola mi guapo, el cariño de la. El otro la otra me la chito mi. Y la compañía es el mundo. Thank you.